mọ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu tèmi ọlá àtọ̀ mi wá bí mo ṣe fẹ́ bá yín relú àwọn bàbá tó bí yín lọ́mọ. Mẹ́bẹ́ yín lọ́mọ Tápà àlè ń pè lálẹ́ lọ ìyá mo fòdì ọkọ̀ tẹ́lẹ̀ fóun mọ̀ ọ̀gá. Èmi ni mo sọ̀rọ̀ ẹ̀ tá apá mo sì lówó. Mo ní mo ṣiṣẹ́ mo sì rere ẹ̀jẹ̀ lálẹ́ lọ ìyá. Mo kí gùnùgùnù rojú. Mo ní ṣètòrí Tápà tí ń ṣe ni. Mo kọ́rùn mi la ń rojú o. Àní ṣètòrí Tápà tí ń ṣe ni. Èèyàn tó máa gbowó wọn ní onígbégunu. Ẹni máa gbé ègùnù nílé tẹ́wọ́ gbowó lé bàbá yín. Ijó tá apá mo lè jó. Ọ̀wẹ́ tá apá mo lè gbà. Ọlátọ̀ mi wá bó bá dìbínú Tápà wọn ní dúró rárá. Ayé tá apá ni wù mí. Òkú Tápà ló soroko. Nítorí bí Tápà bá kú lálẹ́ lọ́ ìyá. Wọ́n ní àwọn afárá oyin àwọn ẹ̀gbọ́n òwú. Wọ́n tún ní àlọ́rẹ̀ gbẹ́lẹ̀ ẹlògìdò. Afárá oyin ìgbọ̀n pọ́n ẹ̀gbọ́n owó mọ̀mọ́ wọn rárá. Mo ló tún wá kẹ́ni tí ó bá ní gbẹ́lẹ̀ ẹlògìdò ró ni wọ́n sin Tápà lálẹ́ lọ́ ìyá. Mo ní wọ́n bá Tápà lọ wọ́n bá Tápà lọ. Odò Ọya ò jìnnà wọ́n bá Tápà lọ.